Mo kí yín o ìyá mi, bàbá mi níbikíbi tẹ́ bá láǹfààní àti máa gbọ́ wa wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò tún ní fọ́. Àwa la máa wá, ẹ̀yin náà la máa bá o. Ṣé ẹ rí àṣẹ rí tí ẹni tọ́lọ́run ò lè mú kan ò sí, àṣẹ Ọlọ́run àtijọ́ ní pẹ́ kó tó mú yàn. Ọlọ́run ìsìn private jet ló ń gbé, ó dàbí pé private jet ti bàbá Adébóyè lọ́lọ́run ti gbé ni, àbí bó dẹ̀ jẹ́ ti Ọlọ́run ìsìn ni bàbá Adébóyè lò. Nítorí tẹ́ bá rántí bàbá Ìgbónà kan ní bí ọ̀sẹ̀ tó kọjá tó ń sọ kọ̀tànkọ̀tàn lẹ́nu, ìyẹn bàbá Ìgbónà tẹ́ bá gbàgbé dáadáa tó ń sọ kọ̀tànkọ̀tàn pé kò ṣe bí olóyè Ìgbòho ṣe jẹ́ kó ṣe nìyẹn, tó ń sọ pé kò sí èébú tí ò tiẹ̀ bú olóyè tán, kò sí èébú tí ò bú tán, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ló bá tán. Àṣírí bàbá gan ti tú o, wọ́n ti mú páàsì bàbá sílẹ̀, ìyẹn bàbá tó ń bú Ìgbòho Òòṣà àti Yorùbá nation, àṣírí wọn ti tú. Ṣé mọ̀ pé bàbá yẹn kò sọ̀rọ̀ tó sọ́tọ́ nígbà yẹn, kọ́tọ̀kọ̀tàn òṣì ni wọ́n jáde tó ń sọ lẹ́nu, kò sọ̀rọ̀ tó sọ́tọ́. Ṣùgbọ́n sìn ó dà pé irin Ṣèyí Vice tó ní orí tó bá máa jẹ kódà kó wà nínú hẹlikọ́pítà á yọrí síta á jẹ èkó. Ó dà pé òun lọ̀rọ̀ bàbá Ìgbónà sìn, wọ́n ti mú fún wọn wòtòwòtò, he don collect, kò sẹ́ni tí ò lè collect. Ṣé rí lọ́wọ́lọ́wọ́ báyìí bàbá tá a máa ń pè ní bàbá Ìgbónà, ẹ wò wọ́n farabalẹ̀ wá sórí ayé bàbá yẹn jáde ni, tí wọ́n sọ pé Ìgbónà ni wọ́n, ìgbìrà ni wọ́n, rárá o, ọmọ Òmùpó ni bàbá ní Ìfẹ́lódùn local government. Ìyẹn bàbá tó jáde tó wá ń sọ kọ́tọ̀kọ̀tàn lẹ́nu yìí, bàbá tó ń sọ̀rọ̀ pé ètò ní ignorance ló ń ṣe gbogbo àwọn Yorùbá agitators. Ọmọ Òmùpó ni bàbá yìí o, ibi tó tún lè dé gan, ọba ìlú wọn gan Fúlàní ti ń dún mọ̀rúmọ̀ o, tí ò sí kankan tó máa rí ṣe, tí Fúlàní ti kọ́ àṣekọ̀sẹ̀ ń tọ́lọ́wọ́ lè mú, tí Fúlàní ti dìídì kọ lẹ́tà sí ọba ìlú wọn pé kó máa gbáradì o, ó máa tó forí oyè lẹ̀, kò ṣe pé bóyá ó máa rọ̀ lóyè o, ó máa jí gbé ni. Fúlàní ti kọ lẹ́tà sí ọba páwọn bọ̀ wá jí ọba Òmùpó gbé, ibẹ̀ ni bàbá yìí ti jáde. Bàbá yìí ò kọ́kọ́ rántí ìlú ẹ̀, Fálànà Yorùbá ní rántí ara ẹ̀, ayítẹnimọ̀ wí ikú mú baálé, ó ti wá ṣẹlẹ̀ sí àwọn náà, wọ́n ti kọ̀lẹ́ẹ̀tì ẹ̀ wòtòwòtò báyìí. So òun náà lè jáde níbi tí ó jẹ́ pé Fúlàní ti ń dún mọ̀rú mọ́ ọba tiwọn tí ò tiẹ̀ jáde pé kó gbà wọ́n, ṣe ló jáde ó wá ń ta àbùkù bá Yorùbá nation. Àti ẹ̀jẹ̀ tó jẹ́ wípé kò láṣìírí ni, ìwọ tó jẹ́ pé àṣírí ẹ̀ lè ń ta gbangba. Bàbá yìí náà sáìsì ẹ̀ wà lẹ̀, wo ẹ wọ ìyá mi bàbá mi, ẹ bá mi fìdí lé nǹkan kẹ́ gbọ́ ìtàn ayé ẹ̀ dáadáa. Ibi tó le dé ìgbà táwọn Fúlàní kọ àtẹ̀jíṣẹ́ sí odidi kábíyèsí pé kí kábíyèsí máa múra páwọn máa jí ọba gbé, ṣé lórí adé bá ya dànù o. You never see anything, orí adé kó bàtà lé, orí adé já pa, tó túbọ̀ sí wípé orí adé gan forí tẹ́lẹ̀ ni o. Bàbá yìí ò bọ́ta kó dìde kó pariwo pé káwọn èèyàn gba àwọn aráàlú gba àwọn, kí gbogbo àwọn èèyàn gba àwọn o, kò rí ìyẹn sọ o. Ó wá jáde, ó wá bẹ̀rẹ̀ sí ní mú gbogbo àwọn ọmọ Yorùbá agitators, ó mú wọn sọ́wọ́ débi pé kò sí èébú tí ò bú ọmọ Adéyẹmọ tán. Ṣé rí wípé ìtàn ló fẹ́ gbọ́, kọ̀nà kó lọ wá bó ṣe máa wá ojútùú sí ìlú ẹ̀, kó lọ wá bó ṣe máa wá ojútùú, bóyá kó tẹ̀ fi sùúrù bá bàbá sọ pé Sunday Igboho dákunjọ́ ó gbà wá o, wo a ò mọ bí àwọn Fúlàní ṣe ń ṣe mọ́, kò rí yẹn sọ o, kó rí adé forí adé lẹ̀, orí adé fi polí, orí adé jápa ni o, nígbà tí Fúlàní dún mọ̀rúmọ̀ ọba tí wọ́n instead kan wá ojútùú sọ́dọ̀ ọba tí wọ́n ò rí yẹn ṣe. Eléyìí á jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ ò ní farabalẹ̀ wo ibi tí iná ti ń jó yín lábẹ́ aṣọ, tẹni ẹlẹ́ni lẹ́ẹ̀mọ́ mú gbọ́, òun ló wá ń ṣẹlẹ̀ báyìí. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Bàbá tó jáde tó ń bú olóyè ọmọ Adéyẹmọ, tó ń bú gbogbo Yorùbá agitators, àṣírí Adéyẹmọ gan ti fìlú lẹ̀, ó ti já pa, tí ò dẹ̀ lè bọ́, tí òun kò lè dún pínpín, àbí orí adé gan tó jẹ́ ọba ìlú wọn gan ó ti já pa, tí ò lè dún, tí ò lè sọ̀rọ̀. Instead kó òun tètè wá ojútùú, tó bá ti jẹ́ pé ó dìde fún solution kábíyèsí yẹn sìn, orúkọ ò ní parẹ́ nínú ìlú yẹn o.
ó make history gidi nìyẹn. Kọ̀nà bẹ́ẹ̀ history burúkú ni wèrè ṣẹ̀ṣẹ̀ wá make. Mo dẹ̀ jẹ́rìí àwọn èèyàn wa ṣẹ́rí lọ́gán tó ti bẹ̀ tó ti rí pé ẹnu bàbá yìí ò rọ́, ó bẹ̀rẹ̀ sí ní bú ọmọ Adéyẹmọ. Àwọn èèyàn tètè yà ń fún size ẹ̀ padà débi pé wọ́n bẹ̀rẹ̀ sí ní bá wí, wọ́n sọ̀rọ̀ sí láwọn ọmọ tó jẹ́ pé wọn ò lépo lójú, àwọn ọmọ bàǹkọ́jẹ́ wọ́n sáré mu fún bàbá size by size wotowoto. Kí á ní bàbá lahùn pé ẹ̀ tí ẹ̀rù pa àgbàlagbà lòun, àbágbàlagbà fẹ́ ní problem ni, àgbàlagbà tètè ní problem náà. Torí bàbá yìí ti ní problem lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá gan ò rọ́rọ̀ sọ mọ́, ẹnu ti rọ, ó di ìwìn, ẹnu ti rọ, bàbá ò rọ́rọ̀ sọ mọ́. Torí mo mọ̀ pé ṣe rí bàbá yìí, gbogbo nǹkan tó wá ń ṣe yìí, gbogbo ọgbọ́n gbogbo ète láti lè rí pé bóyá bàbá Tinubu máa lè fò ọ̀dọ̀ Ìgbòho pé ẹ lọ gbé Ìgbòho ṣá, àbí Ọlọ́run ò dẹ̀ fún wọn ṣe, Ọlọ́run ò fún wọn ṣe, ojú ò tiẹ̀ tì í, ṣé ẹ̀ tiẹ̀ lọ́ba lórí ìtẹ́, ọba ti gbérí adé yín lẹ̀, ó ti japa. Ọba pick race, àṣọ́bàgàn fẹ́ kú, kò sẹ́ni tó fẹ́ kú o. Kò sẹ́ni tó fẹ́ kú, olówó ò fẹ́ kú, tádíkà ò fẹ́ kú, ọba gan japa. Ẹ wò ó, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́n nǹkan tí àwọn èèyàn sọ. Yorùbá nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún, nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ bá wa pín wọ gbòòrò ayé. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé Yorùbá nation nìkan ni ọ̀nà àbáyọ. Bàbá Ìgbómìnà tó yẹ pé bọ́tà tó wá sọ sáìsì wọn, àṣé sáìsì wọn gan wà nínú record, á ti mú kò wọ́n báyìí. No, bẹ́ẹ̀ ni o, wọ́n ti mú kò wọ́n torí ara bàbá kan ti balẹ̀. Yorùbá nation no going back. Yorùbá must collect our glory land. A gbọ́dọ̀ gba ilẹ̀ òmìnira wa lágbára Ògúnlákáyé Ọ̀ṣínmọ́lẹ̀, lágbára gbogbo àwọn irúnmọlẹ̀ tó tẹ̀lé Yorùbá dó. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin òòṣà tó tẹ̀lé Yorùbá dó, a gbọ́dọ̀ gba òmìnira wa. Long life Yorùbá nation. Bẹ́ẹ̀ ni RIP to Nàìjíríà ti tán. Yorùbá nation wa la fẹ́. Bẹ́ẹ̀ ni ṣé ká kúkú máa sọ wípé as e dey pain them, e dey sweet us. As e dey pain this baba, na so e dey sweet we Yorùbá agitators. Bẹ́ẹ̀ ni o, nítorí pé bó ṣe ń dùn bàbá ló ṣe ń dùn má wà báyìí. Ẹ wo, ẹ ṣé gan fún ọ̀rọ̀ ìmọ́lẹ̀ tẹ́ tàn sọ̀rọ̀ bàbá ẹ̀, nítorí pé àwọn àgbààgbà kan ò kí ń ronú àkóbá tó máa fà sí nǹkan tó bá ṣe. Wọn kì í ro àkóbá tó máa fà fún ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn. Ṣé rí gbogbo àwọn àgbààgbà wọ́n ní láti lọ so ewé agbéjẹ́mọ́wọ́ kọ́ mọ àlá wọn. Bẹ́ẹ̀ ni irú àgbà bíi ti bàbá yìí, àgbà yẹpẹrẹ ni. Bẹ́ẹ̀ ni àgbà yẹpẹrẹ la máa ń pe irú àgbà wọn, àgbà tí ò ní rònú ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá rárá. Ó ga o. Bẹ́ẹ̀ ni o, Yorùbá nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Bàbá tí ò gbádùn, Yorùbá nation is the solution o. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá máa báṣẹ́ ẹ lọ. Professor Banji Akíntóyè, ẹ̀wọ̀n ìyá mi bàbá mi, Yorùbá nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. La fi ń sọ pé àgbẹ̀ oníroko títí kó gbàgbé ilé, bó pẹ́ bóyá onílé àrèlé o. God bless Yorùbá nation. Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.